Ọlọ́run ni ó máa jẹ́. Ọlọ́run ni ó máa jẹ́. Lànà lónìí lọ́la o, títí dé ayérayé. Ọlọ́run ni ó máa jẹ́. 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 Títí láí, títí láí, títí láí, títí láí. Lónìí lọ́la o, títí dé ayérayé. Ọlọ́run ni ó máa jẹ́. Alágbára ni kò ṣeé ṣẹ́gun. Ipa ńlá ni kò délé kú. Àìlè padà tó láyé ní ìkáwọ́. Èmi ṣe bá olùdá ọ̀run. Èmi ṣe bá olùdá ọ̀run. Ọlọ́run ni ó máa jẹ́. Àkọ́kọ́ ń dá olùdáyé. Ọlọ́run ni ó máa jẹ́. Pátápátá pera ògo níbi tó parí sí. Lànà lónìí lọ́la o, títí dé ayérayé. Kò sẹ́ni tó dá nígbà tó ti ń dọ̀bà o. A ò tọwọ́ ẹ̀dá kan mú adé orí ẹ̀. Àwọn olùṣáájú ayédè Jèhófà èmi ṣe bá wọn. Ọ̀kọ̀ọ̀kan ojú àwọn àgbàgbà mẹ́rin. Ọlọ́run ni ó máa jẹ́. Ìríjú ojú. Ọlọ́run ni ó máa jẹ́. Ẹni táwọn tọ̀run ṣe tí wọn ò dákẹ́. Kò sí àríyànjiyàn lórígun mẹ́rin lọ́run àtayé. Kò ní ìṣàìjẹ́ Ọlọ́run náà. Ọlọ́run ni ó máa jẹ́. Ìwọ nìkan ló máa jẹ́ Ọlọ́run. Ọlọ́run ni ó máa jẹ́. Ọlọ́run kò tó dá ọ̀run rárá. Kò sí àríyànjiyàn lórígun mẹ́rin lọ́run àtayé. Kò ní ìṣàìjẹ́ Ọlọ́run náà. Ọlọ́run ni ó máa jẹ́. Ẹni ṣe bá ọ̀rọ̀ kó tó kàn àṣírí ayé. Ọlọ́run ni ó máa jẹ́. Àṣírí ayé pẹ̀lú ọ̀run ọwọ́ rẹ̀ nìkan ló wà. Lànà lónìí lọ́la o, títí dé ayérayé. Ọlọ́run ni ó máa jẹ́. We thank you, Jesus. We thank you, El Shaddai, for what you have done. A yìn ọ́ fún gbogbo oore ọ̀fẹ́ rẹ. A yìn ọ́ fún àánú rẹ. A yìn ọ́ fún ògo rẹ, Olúwa. Ask me who is Jesus, and I will tell you things he has done for me. Àánú Olódùmarè. I love him, and I will tell Everybody be ready. how much he loved me when I've not met him at all. Oh, lọ́wọ́ mi rí nígbà tí mo rìn náà ṣáko. Oh, lọ́wọ́ mi nínú ẹ̀jẹ̀ rẹ̀ mo sì mọ́. Iyebíye nìràpadà mi. Ta ló
padà gbé ọjà Olódùmarè. Kò má sí. Ta ló dàbí rẹ̀ o? Ta ló dàbí ọba lórí tó kún fún òwe? A máa bẹ̀rẹ̀ ìpàdé yìí láìpẹ́ yìí láàrin 1 minute sí 2 minutes. You are welcome everybody online. And undefeated, tasted and trusted. He has done it for me, and he will do more over and over again. Begin to appreciate God. Wherever you can hear me, begin to appreciate God. Begin to sing to the Lord. Begin to appreciate Him. Olùṣọ́ àgùntàn rere. Olùṣọ́ àgùntàn rere ni. Aláfẹ̀jù ẹni tó pọ̀ nípa àtàgbára sí. Tí ò fi pa ìṣe, tí ò fagbára ìṣe, tó ń fẹ́ mi lọ, fẹ́ mi bọ̀, onífẹ́ àgbàdá. Onífẹ́ tó mọ́lẹ̀ rókòṣó. Ìmọ́lẹ̀ ìfẹ́, ìtànà ìfẹ́ olóòkọ̀ ńlá. Ta ló dàbí rẹ̀ o? Kò má sí òun bí o. Bí o dẹ̀ lè rí, mo ti wá mi ò rí o. Ẹ bá ń wọ́n ní ìfẹ́ bí ti Jésù. Ẹ ò lè rí, ẹ ò lè rí. Bí bàbá fẹ́ràn ọmọ sílẹ̀ fàyè lọ. Jésù nìkan ní kí n sì ní sílẹ̀ o. Ó ń bá ní ìrìn àjò lọ. I call him my rock, sure he never fails. He is my redeemer, he defends me. Lord, we thank you. Gbogbo ẹni tẹ́ ń wò mí, ọjọ́ kejìlé, ìyanu Ọlọ́run yóò ṣẹlẹ̀ nínú ayé yìí. Ìbùkún Ọlọ́run yóò dé sínú ayé yìí. And he fights my battles. Ẹ má gbàgbé, à ń sọ̀rọ̀ lórí mystery of mercy. Mystery of mercy. We will start a prayer now and the program. Second day of this revival, mystery of mercy. Nobody is like God. Nobody is like Him. Nobody is like my Savior. Nobody like Him. Nobody like Him. Nobody like Him. Nobody like Him. Nobody like my Savior. Nobody. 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 I want you to appreciate God for His kindness, for His mercy, for His greatness, for His love, for His blessing. Wherever you are, begin to appreciate God. Appreciate Him, my brother. Appreciate Him, my sisters. Begin to appreciate God. Begin to appreciate God. Begin to appreciate God. Begin to appreciate God. Ní ọ̀hà pàdánù ìbá ó. Máa appreciate ẹni tó dọ̀run àtayé. Appreciate olùdá ìwà, olùdá ìmọ̀, olùdá gbogbo. Ẹni tí ò ní ọ, oníkankan o. Ẹni tí ò ní ọ, oníkankan. Ẹni tí ò ní ọ, oníkankan o. Ẹni tí ò ní ọ, oníkankan. Mo wá rí fọ́bà tó ní dígà ayé.
You are welcome, everybody on live. I appreciate you for joining. The Lord will bless you. As you are joining us, the Lord will bless you. As you are joining us, the Lord will bless you. Everybody that is online, please welcome. Oh, Louis, ẹni tí ò ní ọkọ ní nǹkan. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Begin to appreciate God. Within 2 minutes now we start. Oh, kò ní nǹkan kan. Ẹ máa share rẹ̀ gbogbo ènìyàn. Ẹ máa like ẹ̀. Ẹ máa love ẹ̀. Ẹ máa share rẹ̀. Ẹ máa like ẹ̀. Ẹ máa love ẹ̀. Ọ̀dà ìmọ̀lẹ̀ ojú ọ̀run onílẹ̀ fún ọ. Ó gbé bí méjèèjì láì rìnrìn àjò. Ó mú ẹ̀dá gbanú ẹ̀dá wáyé. Ibi ẹ̀mí gbà lọ́ọ́ bá ẹnìkan. Ibẹ̀ nínú Olódùmarè. Ẹni tí ó wá ọ kò lè mọ nǹkan. Ẹni tí ó. Agbára tó ń bẹ nínú àánú. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. He who doesn't have God doesn't have anything. We are on the mystery of mercy. I don't know anywhere you can hear me. Clearly hear me. Please sit down. There is a mystery on mercy. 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 We have started yesterday. We prayed. We cried unto the Lord. Today we are going to pray. Gbogbo ẹ̀dá tí a jọ ń ṣèṣọ́jí yìí níbikíbi tó ti ń wò mí lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé áńgẹ́lì àánú máa bẹ̀ wá wò. Má gbàgbé nígbà tí ò sí agbára, nígbà tí kò sí àṣẹ, nígbà tí kò sí ìrànlọ́wọ́, nígbà tí kò sí ipá, nígbà tí kò sí olùrànlọ́wọ́, nígbà tí àwọn olùrànlọ́wọ́ sọ pé kò sí ọ̀nà, nígbà tí àwọn èèyàn tó yẹ kó fà ní lọ́wọ́ tàbí tó yẹ kó fà ní sókè sọ pé kò sí ọ̀nà àbáyọ, nígbà tó wojú tó wo ẹ̀gbẹ́ tó wò sí tó rí ohunkóhun láti bá sọ̀rọ̀ ọkàn rẹ, a nílò nǹkan kan, òun náà ni àánú. Mystery of mercy. Sáà máa gbogbo ẹ̀yin tó ń wò mí ká tó parí ìsọjí mystery yìí tó máa tó tí ìsọjí bá máa tó ọjọ́ Friday, àwọn èèyàn wọn á wọnú igbó àdúrà. Tó bá yẹ ká gbààwẹ̀ a ó gbààwẹ̀ tí a ó máa ké pe Olódùmarè nínú àánú ńlá. Àánú ni mo fẹ́. A ó máa pe Olódùmarè nínú àánú ńlá. Àánú ni mo fẹ́. Gbogbo ẹni tó ń wò mí ẹ káàbọ̀ sórí ìsọjí afẹ́fẹ́ yìí. Àánú, má gbàgbé ìwé Jacob wípé àánú a máa ṣògo lórí ìdájọ́. Ibi ni mo ti parí ẹ̀ lánàá. Mo sọ wípé kí làwọn nǹkan, what is the essential of mercy, what are the importances of mercy. Mo bẹ̀rẹ̀ sí sọ èrèdí that we need the mercy. Àwọn nǹkan important, gbogbo nǹkan tí a fi nílò àánú. Mo bá wa sọ díẹ̀ lánàá bó tilẹ̀ jẹ́ pé mo dúró ní ìkóríta kan. Mo dẹ̀ dúró ní ìkóríta yẹn pé béèyàn bá ti fẹ́ ní ipò kò nírètí mọ́. Ibẹ̀ ni mo dúró sí lánàá. I think point number 6. Téèyàn bá ti wà ní ipò kò nírètí mọ́, ohun tó ṣẹlẹ̀ ni wípé ó nílò àánú. Tí o bá wà ní ìkóríta tí o mọ ọ̀nà àbáyọ, èmi, ìwọ àti gbogbo ẹnikẹ́ni tí a jọ ń wọra wa báyìí, àánú máa locate wa. Sáà àánú máa yanjú ẹ̀. Àánú yóò parí ẹ̀. Mo mọ̀ wípé bá a bá ti máa pàdé tá a bá ti máa parí ìpàdé fún ọjọ́ 5, ó máa ní ẹ̀rí kan tó máa jáde sí ọ lábẹ́ àánú. Ó máa ní ẹ̀rí kan tó máa jáde sí ọ nínú májẹ̀mú àánú. Ó máa ní ẹ̀rí kan, èmi gan máa gbé ẹ̀rí kan dúró tó máa farahàn nínú májẹ̀mú àánú. Òun náà ni à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Àánú. Àánú. Gbogbo ẹnikẹ́ni ti sú, tí ìrìn àjò ogun ti sú, tí ìrìn àjò ìṣòro ti sú, gbogbo
ẹnikẹ́ni tí ìrìn àjò ìbànújẹ́ ti sú, gbogbo ẹnikẹ́ni, anybody that they are watching me, that you are tired of the problems, you are tired of the challenges and the penury, I decree as a man of authority today, mercy will find solution to your life case. Mercy will settle your case. By his mercy, things will be okay. By his mercy, God will answer your prayers. Now, we are on the mercy. We start yesterday that the mystery of mercy. Now, let's go to the word of God. Let's go to the book of Micah, chapter 7, verse 18. Micah 7, verse 18. Micah 7, verse 18. Yeah. Ta ni Ọlọ́run bí ìwọ? Ta ni Ọlọ́run bí ìwọ? Tó ń dárí àìṣedéédé jì. Tó ń dárí àìṣedéédé jì. Tí ó ń ré ìyókù ìní rẹ̀ kọjá. Tó dẹ̀ ń ré ìyókù ìní rẹ̀ kọjá. Kò dá ìbínú rẹ̀ dúró títí láé. Kò mú ìbínú ẹ̀ dúró títí láé. Nítorí òun ní inú dídùn sí àánú. Ó ní ìwọ God, ẹ bá mi kọ ìbò yẹn. Ó ní inú dídùn. Who is God like Fásitì yẹn nìkan ni. Who is God like unto thee? Yes. That pardoneth iniquity. Pardoneth iniquities. And passeth by the transgression. Yes. Of the remnant of his heritage. Yes. He retaineth not his anger forever. He retaineth not his anger forever. But because yes, he delighted in mercy. He delighted. God that we are serving delighted in mercy. It means he delighted in mercy means he loved to show mercy. It is in his nature to show mercy. To show mercy to people. It is in his nature to pardon people. It has become his nature. Nature Ọlọ́run Olódùmarè ni kó ṣàánú fún ìran ènìyàn. Ẹni tó ń fi àánú hàn ènìyàn. Ẹni tó ń fi àánú hàn ènìyàn. Let me repeat it. Ẹni tó ń ṣàánú fún ìran ènìyàn. Ẹni tó ń gbé àánú hàn fún ìran ènìyàn. Okay? Tí Ọlọ́run bá wá jẹ́ ẹni tó fẹ́ràn láti fàánú ènìyàn, if he decided to love, to show mercy to people, we need mercy. I need mercy, you need mercy. Now, I stopped on the essential of mercy yesterday and the importance of mercy yesterday. Then I will proceed number 7, that why do we need mercy? We need mercy where God wants to use somebody like you. Where God wants to use me, will just have mercy on me. When God wants to use you as a vessel, when God wants to use you as a man of God, when God wants to use you as a gospel singer, when God wants to use you to change lives, when God wants to use you to bless you and make some poor people to be rich, when God wants to use you and make things and change things through you, we have mercy. We make his mercy to rest upon you. One of the criteria of God's calling is mercy. Tí èèyàn bá fẹ́ àánú, tí èèyàn bá rí ìpè Ọlọ́run gbà, ó rí àánú Ọlọ́run gbà. Ẹ jẹ́ máa ń sọ̀rọ̀. Kí Buhari pé ẹ kó ní kó wá bò ń ṣiṣẹ́, how will you feel? Kí gómìnà, bẹ́ẹ̀ gómìnà Sanwó-Olú àbí èyí tó wà níbàdàn lọ́dọ̀ wa níbàdàn lọ́hùn. Kó pé ọ kó ní, please, I want you to work with me. How will you feel? When the president called you to work with them, or they wanted to appoint you to a particular post, how will you feel? That is why when God called you to be a minister of God, when God called you to send you errand, when God called you that let me bless this man so he can bless the world, it means that the mercy speak. It means that God make that mercy to rest upon the person. When the mercy is at work, you may be called to God's work. Àpẹẹrẹ rírí àánú gbà ní ká pè nìyàn.
tí Ọlọ́run tó dá ọ̀run tó dá ayé ó ní gbogbo ohun tí ń bẹ lọ́run àti láyé. The book of Psalm 124 ní the earth is the Lord and the fullness thereof. Gbogbo ohun tó ń bẹ lọ́run àti láyé ọwọ́ ẹ̀ ló wà. Ẹni tó ní president, ẹni tó lè mì gbogbo àgbáyé, ẹni tó ní solution gbogbo àgbáyé lọ́wọ́, ẹni tí ọba àwọn ọba ń tẹríba fún, ẹni tí wòlíì àwọn wòlíì ń tẹríba fún, ẹni tí àwọn president ń tẹríba fún. He now called you to work for him. It is a privilege, not only a mere privilege, mercy. Now, I got to know that when God wants to show, that's another reason. When God wants to show his glory upon you, we make the rest to rest upon you. Ìwọ l'Olúwa, ìwọ l'Olúwa, ayé kò máa lè bá ọ pín nínú rẹ o. Ènìyàn kò lè bá ọ dọ́gba o nínú iṣẹ́ rẹ o. Tí Ọlọ́run bá fẹ́ fi ògo rẹ̀ hàn, tó fẹ́ gbé ògo rù ẹ́, tí wọ́n fẹ́ celebrate ẹ, God wants to place you in a situation of celebrity. Then when God wants to make you a celebrity, he's going to do something. To become a celebrity is not normal, it's mercy. What does it? Mercy. What does it? Mercy. What does it? Mercy. Tí Ọlọ́run bá fẹ́ fi ògo rẹ̀ hàn nínú ayé ènìyàn, tó fẹ́ gbé ògo léèyàn lórí káwọn èèyàn máa celebrate ẹ̀, wòmí in tó dà lónìí kì í ṣe wọ àánú kan ni. When God wants to show his glory upon you, we now make that mercy rest upon you. Can you thank God for the mercy that you have received? Can you please, wherever you are, thank God now for the mercy that you have received? Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tí èmi àti ẹ rí gbà. Dúpẹ́ lọ́wọ́ ẹ lọ́run fún àánú tó rí gbà. Ṣebí wọ́n láyé rí báyìí tí wọ́n dẹ̀ ń celebrate ẹ. Àǹtí mi Tọ́pẹ́ Àlàbí ní ẹni tí ò bá rí ọkùnrin kankan. Ìjìnlẹ̀ aláìlè tú. Ìràwọ̀ wíyọ̀ láláyé ló ń ta. Òṣùpá ń ṣàtọ́kùn tó bá dalẹ̀. Ibi gbogbo náà ti bí rí rẹ̀. Ọ̀tọ̀ ló faradà oòrùn sáyé. Gbogbo ẹ̀ dẹ̀ ń like ẹ̀, gbogbo ẹ̀ dẹ̀ ń love ẹ ṣé gan. God bless you as we are continue. Essential of mercy. Gbogbo tó dà lónìí àánú ni. Wo àwọn kíní wild animals, àwọn geographical kíní wild animals lórí wild animal lórí Nat Geo. Mo wò wọ́n, mo wá rí ẹranko kan, ó wá ní kọ́lọ̀kọ́lọ̀, ó wá ń shine. Ẹranko kan àánú ni. The complement of your is as a result of mercy. Can you please test it? Let me see your test. Lord, I thank you for the mercy that I've received. Don't tell me there is no any kind of mercy upon you. You still have a little. Yeah, there are little. My own is not little. I received the multitude of mercy. Mo rí àánú tó gàgbà. Tó bá rí àánú tó gàgbà, máa dúpẹ́ for the mercy over you. Because when you thank God for this mercy, we will receive another mercy in this program. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn àánú tó ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn àánú tó tayọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn àánú tó le. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn àánú tí èmi àti ẹ rí gbà. Àánú ni o. Àánú ni o. Tí Ọlọ́run bá fẹ́ fi ògo rẹ̀ hàn, á gbé àánú lé orí ènìyàn. Fi ògo rẹ̀ hàn, á mú àánú kó ṣẹyọ láyé ẹ. Wò mí, Bíbélì wípé ẹnikẹ́ni òróǹgbà bí kò ṣe pé a fi fún láti ọ̀run wá. Ìgbàgbọ́ mi rèé, àánú kan fọ̀n lára ẹ̀. Torí pé o appreciate àánú yẹn ni ò jẹ́ kí mi wọlé. Come on, wherever you can hear me, appreciate this mercy. Test it. Anytime. You may not hear, you may not be on live now. You maybe tomorrow that you'll be watching your own. Test me. Test it test it. Let the people see that, Lord, I thank you for your mercy. O lè máa lórí afẹ́fẹ́ báyìí, ó lè jẹ́ lọ́la ní bàbá lẹ́ ló máa bí lọ́túnla àbí láàárọ̀ la ló máa ká tiẹ̀. Bọ́n bó ṣe ń wò mí, dúpẹ́ àánú. Tí ìbá ṣàánú, ẹgbẹ́ rẹ̀ ò lè sí láyé mọ́, irú rẹ̀ ò lè sí láyé mọ́, ẹgbẹ́ rẹ̀ ló ti ya wèrè tó ti kú síta. Dúpẹ́ lọ́wọ́ àánú, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú, dúpẹ́ lọ́wọ́ fún àánú. Ó ní bí ìbá ṣe àánú,
ó ní tí ìbá ṣe àánú níbo ló bá wà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú. mo ń láìkí orin kan mo dẹ̀ máa ń kọ mo rí àánú rẹ gbà Olúwa kórèdé rí oore ọ̀fẹ́ gbà agbára tó ń ṣiṣẹ́ láyé mi àánú ni Ọlọ́run ìgbàlà mi. mo rí àánú rẹ gbà Olúwa mo rí oore ọ̀fẹ́ gbà ọ̀pọ̀ dára jù mí ọ̀pọ̀ lẹ́wà jù mí ọ̀pọ̀ ló sàn jù mí ogun ayé borí wọn oore ọ̀fẹ́ rẹ ló mú mi ṣohun tẹ́nìkan kò lè ṣe. mo rí àánú rẹ gbà o àánú ni mo fẹ́ bó ṣe ń rí àánú gbà níbikíbi tí o wà lọ́wọ́lọ́wọ́ àánú lókè tiẹ̀ àánú wọnú ayé rẹ. The essential of mercy. God may send mercy to you. Those that are watching me on live program, God may send mercy to you when He wanted to test you. Those that are watching me on live program, just thank God that you have received mercy. Orí àánú yẹn gbà. Ẹ wò mí sà, ìsọjí ìmọ̀ alágbára gan wákàtí kọ̀ọ̀kan náà ni fún ọjọ́ márùn-ún lórí Facebook yẹn. Àánú kan fọ̀hún lórí ẹ. Tí ìbá ṣe àánú tó ń fọ̀hún lórí ẹ, o ò lè dá tó dà lónìí. O ò ṣe dúpẹ́ fún àánú yìí. Èmi ò mẹ̀rẹ̀ ìdí tí àwọn èèyàn máa ń complain sá, every time complain. Lord, I will never complain. I thank you for this mercy. Ọ̀pọ̀ dára jù mí, ọ̀pọ̀ lẹ́wà jù mí, ọ̀pọ̀ ló sàn jù mí, ogun ayé borí wọn. Oore ọ̀fẹ́ rẹ ló mú mi ṣohun tẹ́nìkan kò lè ṣe. Mo rí oore ọ̀fẹ́ gbà. Gbogbo ẹni tá a jọ wà lórí Facebook tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́. Ẹ gbọ́ dáadáa, àánú yóò wọnú ayé rẹ̀. Àánú tó ga yóò sọ̀kalẹ̀ wa. Agbára yóò sọ̀kalẹ̀ sáyé wa. Àánú tí yóò yí ìpín wa padà. Rúndí àlàtú kírèbè àkàtà. Àánú tí ó yí ayé wa padà, tí ó gbé wa dìde kúrò nínú ipò àìní. Àánú tí ó ràn wá lọ́wọ́ yóò locate ẹ, yóò locate mi, yóò locate ẹbí rẹ, yóò locate ọmọ ẹ. Àánú. Ọlọ́run á máa fi àánú èèyàn. Let me remind you about the man called Esau. 2 Samuel chapter 7 verse 15. Sọ́ọ̀lù ọba nígbà tí Ọlọ́run tó fẹ́ dán Sọ́ọ̀lù ọba wò, ó ti àánú síwájú ẹ̀. À ń bọ̀ lórí ẹ̀. Ìjìnlẹ̀ wà nínú ọ̀rọ̀ àánú yìí. Àwọn kan wà àánú fẹ́ dán wọn wò ni. Tí wọ́n bá fẹ́ẹ̀lì, ìran wọn jìyà, ilé wọn jìyà, ẹbí wọn jìyà. A sì ti àánú díẹ̀ síwájú Sọ́ọ̀lù. Ẹ jẹ́ k'Ọlọ́run ó yan Sọ́ọ̀lù fún ọba. Àṣé Ọlọ́run fẹ́ yan Sọ́ọ̀lù fún ọba. Ó kàn fi àánú díẹ̀ fún kó lè ṣe mistake kí ìyàwó lè jẹ́. Èrèdí ni tí ọ̀pọ̀lọpọ̀ tó bá ti dé ipò kan, tó bá ti rí àwọn àyè kékeré kan, bóyá Ọlọ́run bùkún fún wọn díẹ̀, bóyá wọ́n rí owó díẹ̀, bóyá wọ́n rí ìrànlọ́wọ́ díẹ̀, the best thing tó máa ṣẹlẹ̀ náà ni wípé wọ́n máa gbéraga. Wọ́n ti gbàgbé pé àánú díẹ̀ tán rí yẹn ó lè jẹ́ ìdánwò. Wòmí a máa fàánú ṣe ìdánwò. I don't know, but what I want you to know that I don't know, but what I want you to know that àánú díẹ̀ gbà tó o bá ti gbéraga pẹ̀lú ẹ̀. Ọlọ́run wí agbéraga lókè ojúbà onírẹ̀lẹ̀. Àánú ìdánwò wà tá a máa fi dányàn wò bóyá ń tọ̀ máa ṣe dáadáa àbí ò ní ṣe dáadáa. A lè fi ipò àánú dán wò bóyá ó máa ṣe dáadáa àbí ò ní ṣe dáadáa. A lè wá àwọn àánú díẹ̀ fún ẹ tó o máa fi jẹ́nìyàn, ṣùgbọ́n nígbà tó bá bẹ̀rẹ̀ sí jẹ́nìyàn yẹn, báwo ló ṣe lu àánú yẹn? Èrèdí ni tí Ọlọ́run bá fẹ́ dányàn wò á ti àánú díẹ̀ sí yàn. Ṣe rí pé ìjìnlẹ̀ wà lórí ọ̀rọ̀ àánú tọ́lọ́ máa fẹ́ dányàn wò. Ọlọ́run máa fẹ́ dányàn wò. Ẹ̀gbọ́n tó sọ fún Jeroboamu ni wọ́n ní Jeroboamu, you will become a king as your heart desire. You are going to become a king with you because it's the desire of your heart. Then you are going to become a king, not knowing that this becoming king is only temporary. I'm coming there. I don't want to go deep now. It's only mere mercy that God wants to use to test them. Olúwa má fi àánú dán mi wò fìyà jẹ mí. Ọlọ́run má fi àánú dán tó wò mí wò fìyà jẹ mí. Àwọn àánú kan wà téèyàn ó rí díẹ̀
bó o bá ti ṣe mistake pẹ̀lú ẹ̀ àánú yẹn á dẹ̀ ká kúrò. Wọ́n sọ fún Élì, ẹ wo a máa débì kan lórí ọ̀rọ̀ yìí, ẹ bá mi béèrè ẹ̀sùn Élì, ẹ bá mi béèrè ẹ̀sùn Ísọ̀, ẹ bá mi béèrè ẹ̀sùn Ísọ̀, ẹ béèrè ẹ̀sùn Sọ́ọ̀lù ọba, ẹ béèrè ẹ̀sùn Júdásì, ẹ béèrè ẹ̀sùn wọn. Ẹ̀sùn wọn orí àánú ni àbí kò ṣẹlẹ̀ fún àánú gbà. Ẹ béèrè ẹ̀sùn tó ń bẹ lórí àwọn ọmọ ọba kan nínú Bíbélì. Ṣùgbọ́n nígbà tí Jeroboamu ṣe mistake, jẹ́ kí n sọ̀rọ̀ lórí Solomon. Nígbà tí Solomon ṣe mistake, a ò fi bí adápadà sórí ọmọ ẹ̀. Ẹ jọ sá, kí ni Rehoboamu ṣe? Ẹ béèrè ẹ̀sùn ẹ̀. Àánú ni ó sọnù. Gbogbo ẹnikẹ́ni tó ń wò mí, àtẹ̀mí Kóredé Adéròmú tìrantìran àti gbogbo ẹni tó wò mí, àánú ò ní sọnù láyé wa, àánú ò ní sọnù nílé wa. Orúdi aṣọgbà wọn a máa fi àánú díẹ̀ dán yẹn wò. That is why if you just receive little mercy, àbí kí n sọ pé Ọlọ́run fún ẹ láàánú, ó kàn ní pé ó kàn ní kind of not kind, ó kàn sáré àánú gbà. Máa béèrè, Olúwa má jẹ́ ó jẹ́ àánú ìdánwò, jẹ́ kó jẹ́ àánú tó ní ká kúrò. Àánú póríṣiríṣi, àánú tá a máa ká kúrò etí àwọn ká kúrò wa. À ń bọ̀ ń bẹ̀, a wà padà sórí super mercy. Màá wá sọ̀rọ̀ lórí super mercy, màá sọ̀rọ̀ lórí temporary mercy, màá sọ̀rọ̀ lórí partial mercy. We are coming there. Ẹ wò mí, Lord, I don't want mercy that will be a test. Oya ẹja fi bẹ́ẹ̀ náà, ẹja fi bẹ́ẹ̀ náà, tó bá kàn tiẹ̀ mọ̀ ṣe, tó bá ṣe dáadáa náà, tó bá dẹ̀ ṣe dáadáa ẹja ká kúrò lórí ẹ̀. No, àwọn kan dẹ̀ ṣe mistake o dẹ̀ ká kúrò. Àwọ̀ ẹjọ́ sà, mi ò bá ìwé mímọ́ jẹ́. I want us to know the mystery of mercy. The Lord of God, our God that we are serving is yea and amen. But there are some things you cannot question him. If you wanted to question God, you are gone. 2 Samuel 7:15. Mercy. Mercy. Yes. 2 Samuel 7:15. Another thing, when God wants to justify you, will justify you and give your and give back your glory and restore your glory back. When God want to justify you, will show you mercy. Yes. Ṣùgbọ́n àánú mi kì yóò yí padà kúrò lọ́dọ̀ rẹ. Àánú mi kì yóò yí padà kúrò lọ́dọ̀ rẹ. Ọlọ́run sọ fún Dáfídì bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí mo ti mú kúrò lọ́dọ̀ Sọ́ọ̀lù. Gẹ́gẹ́ bí mo ti mú kúrò lọ́dọ̀ Sọ́ọ̀lù. Tí èmi ti mú kúrò níwájú rẹ̀. Ẹ̀yẹn ni pé àfàánú dán wò. Mo ń bọ̀. Bẹ́ẹ̀ni rẹ ló jẹ́ káyé wá, Ọlọ́run là mí. Àmì ló ń fa mi wá hàn, ayé àtọ̀run là mí yẹn. Bàbá mi, mo nílò àánú. I need mercy. God, I need mercy. God, I need mercy. This mystery is too much. God, I need mercy. Oh my God. Ẹ gbọ́ mi gbogbo ènìyàn. Essential of mercy. Why? Ibẹ̀ náà àwọn pọ́ìntì yẹn mo ti mú jáde. Pọ́ìntì ti ń pọ̀. Kí ni èrèdí tá a fi nílò àánú yẹn? Kí ni èrèdí gan tá àánú fi ṣe pàtàkì gan? Another thing, where God want to justify you, I have repeated it, and give you back your, restore your glory. Another thing, mercy is essential, is important when God want to set you apart. When God wants you apart, or when God set you apart before you were born. Galatians 1:15. Nígbà tí a ò tí ì bí wa, àwọn èèyàn kan wà tí Ọlọ́run ti yàn ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé. Ẹ wò mí, ẹ lè farawé èèyàn o. Bí ẹ bá ṣàfarawé ayé rẹ̀ máa rún jẹ́gẹ́. Àwọn ẹ̀dá kan wà tí a ti yàn.
mo láìkí Paul apostoli ní ó ní kìí ṣe onítorí àwọn kan wọn ní àti inú ìwé Éfésù tá a ti yàn ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé. Àwọn ẹ̀dá kan wà tí Ọlọ́run ti yàn. There are two phases that is what we call chosen. Àwọn tí a ti choosing virtue, somebody that God has predestined chose. Ẹni tó lọ́n ti predestined láti yàn ó yàtọ̀ sẹ́yìn kan sọ pé kó akàgbé agbére kan wájú ẹ̀ agbé ibi kan wájú ẹ̀ agbé ikú síwájú ẹ̀ agbé ìyè síwájú ẹ̀ yẹn tó wù ẹ̀. Ọlọ́run sọ fáwọn kan pé yẹn tó wù ẹ̀ à ń bọ̀ mbẹ̀. Ọlọ́run ní agbé ikú kalẹ̀ wájú ẹ̀ agbé ìyè kalẹ̀ wájú ẹ̀ yẹn tó wù ẹ̀ Bíbélì ló wí bẹ́ẹ̀. Ìwọ yẹn tó bá yẹn kú tó bá fẹ́ yẹn ìyè. Ṣùgbọ́n àwọn kan wà kò bí wọ́n pé mo gbé ikú kalẹ̀ wájú yín mo gbé ìyè kalẹ̀ ní tó sọ wọ́n ni pé iye ní tiwọn. No matter wọ́n yẹn kú gan Ọlọ́run tún mú kú kúrò lójú ọ̀nà wọn. Wọ́n ṣe mistake Ọlọ́run tún mú mistake yẹn kó sáré parẹ́. Mo ka bìkan nu Bíbélì wọ́n ní ìbùkún ní fún tí a kò ka ẹ̀ṣẹ̀ rẹ̀ sí lọ́rùn ẹjọ́ sáà ó dẹ́ṣẹ̀ gbogbo èèyàn lẹ́lẹ́ṣẹ̀ kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ àánú kan fọ̀hún à ń bọ̀ ńbẹ̀ lórúkọ bàbá ọmọ àtẹ̀mọ́ gbogbo ẹnikẹ́ni tó wò mí àtẹ̀mí ọ̀rọ̀ wa máa gba ìyẹn lónìí a máa wọ yàrá àánú a wọ yàrá àtúnṣe àánú a wọ yàrá àánú ayé wa máa rí àánú gbà. The mercy will fall on us. The Lord will push us in the room of mercy. Our life will change. Mercy will come. Mercy will come. Mercy will... Yes. When God set you apart, or He wanted to set you apart, we show you mercy. Yes. Ṣùgbọ́n. Nígbà tí ó wu Ọlọ́run. Ó wu Ọlọ́run. Ẹni tí ó yà mí sọ́tọ̀ láti mi wá. He set me apart from the womb of my mom. Tí ó sì pè mí nípa oore ọ̀fẹ́ rẹ̀. Ó yà sọ́tọ̀ láti inú ìyá mi wá. Ẹ̀yin mẹ́ta kan wò mí. You have been chosen. You have been set apart from the womb of your mom. Kò sí bí o bẹ́ẹ̀ sá ẹgbà àbí tó bá máa jẹ gbà. Àwọn tí a bá ti yàn ṣáájú ìpilẹ̀ sáyé bọ́n ṣe mistake Ọlọ́run á tún máa nà wọ́n. À ń bọ̀ ń bẹ̀ ìjìnlẹ̀ máa wà lọ́sẹ̀ yìí bóyá la lè parí ìsọjí yìí bóyá la lè parí rẹ̀. Wọ́n bá tún mistake Ọlọ́run á dẹ̀ tún máa nà wọ́n. Torí pé a ti yàn wọ́n Ọlọ́run á nínú ò lè lọ àní ò lè lọ fún ọ̀bí àjẹ́ ọ̀nà ni àbí ìwà ti nánú ma ó sọ fún Dávidi ó ní tó bá ṣe onímọ̀ àánú ẹ̀ nínú ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó ń wò mí ò mèrè ìdí tí ìyá fi máa ń jẹun àyànfẹ́ Ọlọ́run mistake wọn dá ọ sí oúnjẹ mistake yẹn o ní láti sit right kó o mọ irú èèyàn tó jẹ́. A máa ń set àwọn kan apart tá a máa yàn wọ́n tá a bá ẹ̀gbọ́n tí Jeremiah wí ni ó ní láti inú ìyá mi láti mọ̀ mí láti yàn mí láti inú ìyá mi. Ẹgbọ́n mi sà gbogbo ènìyàn kan ló máa dàbí gbogbo ènìyàn àjọ wálé ayé ni orí wa yàtọ̀ síra àánú ju àánú lọ bí ìgbàlódì nètè kúndírátà kùrìyà brátà. Ẹjọ́ sà ìbejì ní Jákọ́bù àti Ísọ̀ àánú fọhùn lórí Táyé. Táyé ta ló di gìgísẹ̀ mú. Ok Kẹ́hìndé ní Jákọ́bù ok ṣe àánú fọhùn lórí jẹ́ Kẹ́hìndé àánú fọhùn lórí Ísáù. Wòmí níbi tí àánú bá ti ń fọhùn a máa ń yan àwọn kan ṣáájú ìpilẹ̀ sáyé lórí Jákọ́bù gan Olúwa ní ó ní Jákọ́bù ni mo fẹ́ràn Ísáù ni mo kórìíra. Ẹjọ́ ẹ bá ń bí ta ni ó bí Ọlọ́run tí àánú bá ti dìde kò sẹ́ni tó lè bí Ọlọ́run. Wòmí lónìí lẹ́yìn àdúrà yìí tó o bá rí àánú gbà kò sẹ́ni tí ó bí Ọlọ́run tí àánú bá dìde sí èmi àti ẹ tó máa lè dúró níwájú aláàánú. Ẹnìkan gbóògùn dání olóhùn fẹ́ dojúkọ ẹni tó ra àánú gbà mọ̀ pé áńgẹ́lì àánú gan kò ṣeé mú ni kò ṣeé mú láńgẹ́lì àánú. Mo ké bí wòlíì Olódùmarè èndú ni mi àtún tẹ́rẹ́ kúrọ́ṣọ́ ránkàtú kẹlẹ́ àrùwádà gbogbo ẹnikẹ́ni tó wà níbí tó ń wò mí àtẹni tó wà nínú ilé àti ẹnikẹ́ni tó ń wò níbòmí. Rí gàràgàrà áńgẹ́lì àánú máa locate wa. Mercy will fall on us. I have a mystery as God led me to tell you about the mercy.
Number 12, I believe 11. We need mercy. Mercy is essential so it can triumph over the judgment. Mercy is essential so it can triumph over the judgment. James 2:13. Let me talk to you here. When we are talking about the mercy, time to law. When we are talking about the mercy, we are talking about agbára kan tó ń dáni láre nínú ẹ̀bi. A sọ̀rọ̀ nípa agbára kan tó máa ń túni sílẹ̀ nínú ẹ̀bi. Hallelujah. A sọ̀rọ̀ lórí agbára kan tó borí ìdájọ́. Agbára tó borí ìdájọ́ là ń sọ̀rọ̀ pẹ̀. Àṣẹ tó borí ìdájọ́ gbogbo ẹ̀yin tẹ́ rẹ̀. Ẹ share rẹ̀ sórí timeline yín, ẹ share rẹ̀ sórí Facebook yín, ẹ share sórí gbogbo group bẹ lórí Facebook yín. Lórúkọ bàbá máa ṣe ń share rẹ̀. Ayérayé á máa bá mi bùkún fún yín. Á máa ràn yín lọ́wọ́. Ẹ wò mí. Àánú, ẹ bá mi ka ìwé yìí. Àánú ṣògo. Yes. James chapter 2 verse 10. Nítorí ẹni tí kò ṣàánú. Ẹni tí kò ṣe àánú. Ni a ó ṣe ìdájọ́ fún láìsí àánú. A ó ṣe ìdájọ́ fún láìsí. Mo ń bọ̀ lórí ẹ̀yẹn. Téèyàn bá láàánú yóò rí ìdájọ́ àìláàánú. But mi ò tí ì ẹ̀yẹn ọ̀rọ̀ tó lọ́wọ́ mi sí lórí ọ̀rọ̀ àánú yìí jìn kọ́. Bíbélì wa sọ pé verse b rẹ̀ ní àánú ṣògo. Ẹja ti bí ìwò. Mo ṣe mistake. Mo dẹ̀ mọ̀ pé mo ṣe mistake. Ṣùgbọ́n nígbà tí mo ṣe mistake, mo kúnlẹ̀ mo bẹ̀bẹ̀. Mo dẹ̀ gbọ́ wípé a ṣàánú fún ẹ. Bàbá kan nínú Olúwa ní ọdún kan nílùú Ìbàdàn, wọ́n ṣe mistake, wọ́n náà pariwo, wọ́n náà ṣubú. Ọlọ́run tí ò wo mistake yẹn, ìdájọ́ làwọn ayé kan ṣe ìdájọ́. Ọlọ́run nínú àná ẹ̀, èmi ni Allah. Wàá mọ̀ pé ibi tó ti bẹ̀rẹ̀ yẹn gan, màá tún wá tún jẹ́ ó pọ̀ sí. Ìdájọ́ 12 ló wà, bọ́ mo lè sọ 7 lálẹ́ yìí. Ìdájọ́ àkọ́kọ́ ni ìdájọ́ táyé fi ẹnu sọ abẹ́ẹ̀rí tán dẹ̀ bẹ̀rẹ̀ sí. Ayé lágbájá ò tún dáa mọ́, ayé tàmẹ̀dò ò tún ṣe rere mọ́. Ìdájọ́ yẹn ni wọ́n ń pè ní ìdájọ́ kéèyàn fi ahọ́n sọ fún wọn wípé báyé rẹ̀ ó ṣe ríre. Ṣùgbọ́n àánú yẹn lágbára, essential of mercy, importance of mercy, láti yí ìdájọ́ ahọ́n ẹni. Wọ́n bá lo àfọ̀ṣẹ, wọ́n bá lo gbogbo nǹkan, wọ́n bá kàṣẹ́bẹ́nu. Wọ́n gbà nínú iṣẹ́ Olúwa tí àánú bá ti dúró. Wọ́n tán sọ sórí òǹtọ̀hún, á dẹ̀ ká kúrò. Àánú ṣògo lórí àwọn ìdájọ́. Gbogbo ẹni tó ń wò mí mi mọ̀ nítorí wá tí lórí ẹ ti gbà mí mọ̀ ọ̀rọ̀ tó ti jáde sáyé wa tí ò dáa. Bínú àwọn ìránṣẹ́ Ọlọ́run tàbí àwọn ọ̀rẹ́ tàbí àwọn ológun àbí babaláwo àbí èmèrè àbí òkùnkùn. Mi mọ̀ ìbínú àwọn ìyàwó, mi mọ̀ bínú ìyàwó, mi mọ̀ ọ̀rọ̀ tí ọkọ ti sọ lòdì sáyé ẹ tí ìyàwó ti sọ lòdì. Mi mọ̀ ìpè tí màmá rẹ àti bàbá rẹ ti gbé ẹsẹ̀. Ohun tí mo táànú bá ṣògo lórí ìdájọ́ ahọ́n tó ti sọ̀kalẹ̀ sórí ẹ̀, agbára àánú nínú ẹ̀jẹ̀ Jésù kó ká kúrò. Àmín. Ìdájọ́ kejì ó ní ìdájọ́ ojú. Àwọn èèyàn kan wà tí wọ́n bá wú òyàn, tí wọ́n bá ti ro nǹkan nínú ọkàn wọn, tí wọ́n bá ti wú òyàn báyìí, èèyàn lè ṣubú. Agbára òkùnkùn wọnú wọn débi pé wọ́n ní ìdájọ́ ojú lọ́wọ́. Tí wọ́n bá mọ́júmọ́ yàn tàbí tí wọ́n bá ṣe báyìí lásán, nǹkan lè ṣẹlẹ̀ sí yàn. Ojú wọn yẹn sì rè, béèyàn bá gbére lọ́ba yìí tí wọ́n bá ṣẹ́jú wọn báyìí, ire yẹn lè jábọ́ lọ́wọ́ èèyàn gbà. Èmi ò mọ̀. Ìdájọ́ ojú, tí bá ti ní ìdájọ́ ojú, bóyá wọ́n ti fi bari ayé ẹ jẹ́, àbọ̀ tí wọ́n fẹ́ jẹ rí,
gbọ́ mi nínú Olódùmarè ẹni tó rán mi níṣẹ́ lónìí gbogbo ìdájọ́ ojú tí ayé rẹ ti fìdè tó ti fayé ẹ̀ sínú dè ìdájọ́ yẹn máa tán lónìí. Hallelujah. Hallelujah. Another thing tí mo fẹ́ sọ lórí ó ní ìdájọ́ ọkàn. Àwọn tẹ́jọ́ rìn tí wọ́n ń wò yín tí wọ́n mọ̀ ẹ́ tí wọ́n ríran tí wọ́n mọ̀ wọ́n ìwọ kàn jẹ́ ẹjọ́ ń wora yín ẹjọ́ ń máa bá wọn sọ tinú ẹ̀ ṣùgbọ́n tó ń bẹ lọ́kàn wọn ti ṣèdájọ́ ọkàn ẹ̀ wọ́n ti máa sọ̀rọ̀ sínú ọkàn pé olórí burúkú kò ní dáa fún olórí burúkú kò ní dáa fún nínú ọkàn ni wọ́n sọ jáde o ìdájọ́ ọkàn á máa jẹ́ ó ní ìdájọ́ kẹta. Ìdájọ́ kẹrin ó ní ìdájọ́ ìrandíran. Mi ò mọ ogun tí bàbá rẹ ti yẹ ẹ́ mi mọ ogun tí ìyá rẹ ti lè ẹ́ lẹ̀ fún ọ. We call it national judgment when there is upon the family that the descendants of that family will face consequence of that the generational judgment. Ìdájọ́ ìrandíran ìdájọ́ àgbẹ̀lẹ̀ lókù ìkàndájọ́ karùn-ún nínú mẹ́ 14 ló wà bọ̀ máa sọ méje kò sí àkókò. Ìdájọ́ karùn-ún ayé máa ń dààyàn ó ní ìdájọ́. Wọ́n á mú ọmọbìnrin yẹn wá sọ́dọ̀ Jésù ó ní ẹlẹ́ lókúta pa but òkúta sọ wípé Jésù sọ wípé ẹ̀wọ̀n nínú yín ni ò dẹ́ṣẹ̀ rí. Ìdájọ́ àìṣiṣẹ́ ènìyàn wọ́n á dẹ̀ gbé lórí ènìyàn. Wọ́n ní àwọn Nàìjíríà ìjàlè wọ́n máa gé ìka ẹ̀ wọ́n á gé gbogbo ìka ẹ̀ ní wọ́n á lè sọ ní mẹ́kútú. Ìdájọ́ ẹ̀ṣẹ̀ nìyẹn. Ìdájọ́ ó ní ìdájọ́ òfin ìlú òfin àdúgbò ìlú Ìkòròdú ńjọ́ kan wọ́n ní ìkòrò èyí ò gbọ́dọ̀ rìn gbogbo ẹni tó bá ti rìn kàn gbé wọ́n dẹ̀ ní wọ́n gbé àwọn kan ọlọ́ba tó níjòyè wọ́n dẹ̀ gbé àwọn yẹn fi sọ̀rọ̀ ìdájọ́ òfin ìlú ayé ní ìdájọ́ ṣùgbọ́n wọ́n lè gbé ọmọ èèyàn kan fi sọ̀rọ̀ báyìí ohun tó máa gbọ́ kì í fọmọ rẹ̀ bẹ̀rẹ̀ ọlọ́run ẹni tó ọmọ yẹn ojú 14 years lọ ọmọbìnrin dẹ̀ jáde ó dẹ̀ jáde lọ ọnúgbó títí tó fi dé tẹ́fi kọ́ àfi rí tí wọ́n fi padà gbé lọ sílé lọ́dọ̀ mọ̀mẹ́ ẹ̀. Ó mú ọmọ yìí jáde kò sẹ́ni tí wọ ìgbàlẹ̀ yẹn tí ó jáde láéláé. Àánú orí ẹni tá a sọ yìí tú ọmọ yẹn ẹni ẹ̀ lè tú ọmọ yẹn lẹ́tọ̀ lójú ẹ̀ là kí ló mú mi tú ọmọ yẹn lẹ́ àánú ni arábìnrin kan fún mi ní ẹ̀rí ó ní Ọlọ́run bá sọ pé dé àdúpẹ́ wọ́n dẹ̀ gbé òun àtọmọ nínú mọ́tò wọ́n dẹ̀ gbé wọn lọ bí tó ti ń pa ènìyàn wọ́n dẹ̀ ṣe ń gbé dé torí pé àánú kan fọ̀hún àánú ìdájọ́ lórí òfin àbí lórí gbòòrò lórí àwọn ẹ̀mí agbénipa ẹni tó fẹ́ lò wọ́n fi ṣe nǹkan bá ní àwọn orí ṣe kíníkíní kílẹ̀ gbé ni wá fún kílódé ẹ fẹ́ bá ṣe jẹ́ irú ẹ̀yẹ tún gbé wá tọ́ mọ́ irú ẹ̀yẹ tí mo ní ká gbé wá kọ́ yìí gbùrùgbùrù bẹ́ẹ̀ ni ikú ṣe kú lọ kò mọ̀ bẹ̀ bó ṣe padà lójú ọ̀nà náà kan inú gbólórin rìnrìn tó fi jáde ta ìgbà tó dé lọ́lọ́ ní àánú ni wọ́n jí ọmọ akẹgbẹ́ ní Ìbàdàn Máyọ̀wá ló kọ rẹ̀ wọ́n jí gbé
dánwà tí mo dẹ̀ gbóhùn Olúwa yìí pé wọ́n fẹ́ pa ọmọ yìí ni wọ́n ti gbé lọ mo bá bẹ̀rẹ̀ ìkúnlẹ̀ mo ṣe ń kúnlẹ̀ lÓlúwa sọ fún mi pé ọmọ yẹn pé òun arángẹ́lì lọ tú ọmọ yẹn lẹ̀ sà tí ẹ bá rí ẹni tí ò rà àánú gbà wọ́n gbé lọ wọ́n ti gé orí ẹ̀ wọ́n gé ẹsẹ̀ á dẹ̀ kú so àánú yẹn là ń pè ní àánú nínú ewu riazum branda kantori ìdájọ́ nìyẹn ìdájọ́ ewu ìdájọ́ kan fẹ́ pààyàn ìdájọ́ kan fẹ́ pa èèyàn ìdájọ́ àánú wá ń ṣògo lórí ìdájọ́ ewu ṣé kí n tún sọ̀rọ̀ ìdájọ́ mi ó ti ń di méje ó ti ń kọjá méje báyìí o àánú tó ń ṣògo lórí ìdájọ́ tí àánú bá dẹ̀ ti ń ṣògo lórí ìdájọ́ ẹ̀rẹ́ ni tán ti dènà dèrè tán náà fẹ́ pa ọ̀tọ̀lẹ́ni tán fẹ́ pa ọ̀tọ̀lẹ́ni tán lọ pa ẹni tán fẹ́ pa dẹ̀ ti kọjá wọn láwọn ọmọ kó ló kọjá àánú lórí ìdájọ́ ewu gbogbo ẹnikẹ́ni tó gbé ìdájọ́ sókè sí ọ ṣó lè ṣàmì àtẹ̀mí àtọ́mọ àtìlé wa àánú Olúwa yóò yí ìdájọ́ yẹn dànù jẹ́ n tún sọ ìdájọ́ mi ìdájọ́ àìsàn kì í ṣe tó yà láìsàn nínú Bíbélì ló sàn o ọmọkùnrin kan wọ́n ní ó ti fọ́jú láti inú ìyá ẹ̀ wá ẹ wo ọdún tó ti ṣèdájọ́ àìsàn fún ẹ wo ọdún tó ti ṣèdájọ́ ọmọkùnrin tó wà ní etí odò Bẹ́sáídà 38 years ẹ wo ọdún tó ti ṣèdájọ́ 38 years fún ẹ wò mí ìdájọ́ àìsàn gbogbo ẹni tó ń gbọ́ mi tó ní àìsàn lára ìdájọ́ ni o àwọn kan náà fi ṣèdájọ́ fún ẹ wọ́n ní ohun tá a lè fún náà láìsàn wọ́n dẹ̀ dá ọ lẹ́jọ́ àìsàn mo pa á ní àṣẹ bíi wòlíì ìwé James yẹn chapter 2 verse 15 yẹn sọ 17 yẹn sọ pé 13 yẹn sọ pé àánú ṣògo lórí ìdájọ́. Let your mercy speak for my life. ṣé tún sọ ìdájọ́ mi ìdájọ́ burúkú lélẹ́yìí o ìdájọ́ àìní ìdájọ́ gbèsè ọmọ ìyá àìní ni ìpọ́njú ẹlòmíì ó dẹ̀ ta gbèsè ni ó mú bọ̀ ń bẹ̀ bó bá kó 1 million lórí ọjà kò ní rí owó ẹ̀ ìdájọ́ ilé ìdájọ́ tí wọ́n dá ẹ má jẹ́ kí n tàn yín ó ní ìdájọ́ ìpọ́njú ìdájọ́ àìní èmi wàá mọ tí mo lè sọ rèé o bí Olúwa bá rán mi níṣẹ́ sí ọ tó o dẹ̀ ń wò mí lónìí níwájú onímájẹ̀mú ìpè ìdájọ́ tí ayé fi dá ọ yẹn òní ni ìdájọ́ yẹn máa pòórá àánú yóò dáhùn fún ìdájọ́ ayé rẹ wo tí má ní kí n máa sọ lórí ìdájọ́ pọ̀ tí àánú lè ṣògo lé lórí ìdájọ́ tí àánú ṣògo lé lórí wọ́n fẹ́ yọ ẹnìkan kúrò ńṣẹ́ parí ẹ̀ pé ẹ jẹ́ ká yọ kúrò ńṣẹ́ ẹ jẹ́ ayọ kúrò ńṣẹ́ ẹ jẹ́ ká yẹ rẹ̀ ká dìmóòtì ẹ̀ ẹni tán fẹ́ dìmóòtì wọ́n kó àwọn méjèèjì sẹ́wọ̀n ìkan rí àánú gbà lórí ìdájọ́ pé wọ́n kàkà tán fi dìmóòtì ẹ̀ kan gbéga ìdájọ́ ìjákulẹ̀ lélẹ̀ ìdájọ́ sẹ́yìn lélẹ̀ ó ń lọ́mọbìnrin olórí àgbà aláṣẹ yẹn ó nìkan ló gbàdájọ́ ikú èyí ọlágbọ́ tí ìgbé dìde so nígbà míì tí wọ́n bá ṣe èèyàn tí èèyàn bá rí àánú gbà ń bẹ̀ ìdájọ́ yẹn á dẹ̀ kákò àwọn dàbí ẹni pé èèyàn máa ṣe ó máa ṣe àánú ló ń fọhùn ẹni tó ń gbóhùn mi lọ́wọ́lọ́wọ́ bó o bá lè ṣàmì àánú máa fọhùn lórí ẹ àánú máa fọhùn nínú iṣẹ́ ẹ ní agbára ní ọwọ́ Ọlọ́run ó rí àánú ńlá gbà ẹ jẹ́ kí n tẹ̀síwájú díẹ̀ bóyá kí n ti bí parí ẹ̀ lónìí torí táwọn yẹn ti ń lọ. A ní onírúurú àánú màá kàn sọ onírúurú àánú tá a máa yànnà náà nínú ọ̀sẹ̀ yìí màá dẹ̀ wọnú ìjìnlẹ̀ bí Olúwa ti mí ṣùgbọ́n let me tell you the types of mercy that is here. Number one, we will pray, we will walk, we will be delivered from any bondage that does not allow us to receive mercy. Types of mercy. Number one, mercy, we have what we call temporary mercy. We
kò ní èmi ò fẹ́ temporary mercy láyé mi. Number 2, we have what we call seasonal mercy. Seasonal mercy. I don't need that. Number 3, we have what we call conditional mercy. There are many people, they thought they have mercy, but they have conditional mercy. We talk about that. We pray. Number 3, we have what we call partial mercy. That is number 4, I think so. Number 4. Then I will give you the memory verse. We pray. I will give you a example in the Bible and example in this world with my own experience. Number 5, we have what we call a punishment mercy. Punishment what? Mercy. Tó ní ìjìyà. Àánú tó ṣe kí ni? Tó ní ìjìyà nínú. Àti yẹn ó béèrè lọ́wọ́ mi pé báwo ìwọ tún láàánú tó ní ìjìyà nú. Màá jẹ́ kó o mọ àánú tó ní ìjìyà nú wa. Àánú tó ní punishment nínú. Olúwa mi ò fẹ́. Níjọ́ tí Ọlọ́run sọ fún mi báyìí mo bú sẹ́kún mo ń gbàdúrà. Olúwa mi ò fẹ́ àánú tó ní ìjìyà. Orí wa ò lè rú. Number 6, unconditional mercy. I love that one. Unconditional mercy. Number 7, permanent mercy. I love that one. Number 8, divinely mercy. Divine mercy. One come from heaven. It's not only unconditional. It's not only temporary. That one is a divine mercy. I will tell you the verses, then I will pray. We pray together. Then I believe that before end of this prayer, your way is opened in the name of Jesus. Number 8, we have what we call covenant mercy. Covenant mercy. Májẹ̀mú àánú tó ní májẹ̀mú nínú. We come over there. We have another one. Oathful mercy. Àánú tó ní ìbúra. A lè kó pọ̀ mọ́ àánú tó ní májẹ̀mú. Ká kó pọ̀ sábẹ́ ibì kan náà. We talk about it. I want permanent mercy. Mo mọ̀ pé máa wẹ́rẹ́ máa fẹ́. I want unconditional divine mercy. I want covenant mercy that has covenant. Not only that, can I give you another one? Super mercy. Super mercy. Now, we now go from that place tomorrow. Then I will enter that mystery about the mercy. Can I tell you this? Mercy can be prevailed over judgment. Any judgment over your life, over my ministry, over my life, shall be destroyed by God's mercy. By God's mercy. Bíbélì sọ̀rọ̀ bí kan. Ó ní ta ni ẹni tí ó wá kálẹ́ni náà tí ó yà ka ohunkóhun sí ọ̀run àwọn àyànfẹ́. Who is that person? Tó kàn máa ka ohunkóhun sí ọ̀run àwọn àyànfẹ́. Ẹ wo, a máa wọnú ẹ̀ ní ọ̀la. Kálẹ́ni náà. Womi, God has mystery. The more you work with God, the more you find this mystery. There are mystery of God. What I want from God is great mercy. What I want from God now is unconditional mercy. What I want from God now is a divine mercy. What I want from God now is permanent mercy. What I want from God now is covenant mercy. Lord, I need your mercy. I need your mercy. John Korede need your mercy. My children with my family. That they are watching me. I need your mercy. I need mercy. I need covenant mercy. How I wish that everybody will hear what God has sent me to them. I wish that everything that we are talking about, the revival that we are having here should be shared with everybody.
I will like that. You can share it with everybody. Àánú abẹ́lẹ̀ gbàdúrà. A ní ìṣẹ́jú mẹ́ta wà. Nínú ilé gbé ọwọ́ sókè báyìí. Ní Olúwa mi ò yẹ. Máa bọ́ lọ́rùn sọ mi ò yẹ. Mo mọ̀ pé mi ò yẹ. Ṣùgbọ́n aláàánú ni ọ́. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ṣàánú fún mi. Mi ò yẹ. I am not worthy, oh Lord. Have mercy on me. Begin to tell the Lord as you are watching me. Have mercy on me. Raise your two hands. I hands up my life. I hands up my hands. Father, have mercy on me. Mi ò yẹ. Mi ò yẹ. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Onímájẹ̀mú ṣàánú fún mi. Mi ò yẹ. Mi ò yẹ. Ṣàánú fún mi. Onímájẹ̀mú ṣàánú fún mi. Mi ò yẹ. Mi ò yẹ. Ṣàánú fún mi. Onímájẹ̀mú ṣàánú fún mi. In Jesus' mighty name we pray. The second prayer, Lord, every judgmental word, every judgmental curse, every judgment of poverty, judgment of sickness, is only one prayer that I want you to pray very well. Judgment of penury, judgment of retrogression, judgment of demotion, judgment of joblessness, judgment of sickness. Begin to tell the Lord every judgment, àwọn ìdájọ́ ìṣubú, àwọn ìdájọ́ àìsàn, àwọn ìdájọ́ àìní, àwọn ìdájọ́ ẹ̀ṣẹ̀, àwọn ìdájọ́ orí burúkú, àwọn ìdájọ́ àìṣerere, àwọn ìdájọ́ ìpọ́njú, àwọn ìdájọ́ ọmọ lè tẹ̀síwájú, àwọn ìdájọ́ àìníṣẹ́ lọ́wọ́. Ó yá lónìí ẹ̀jẹ̀ Jésù nínú àánú ńlá ó yá ṣògo lórí ẹ̀, yí ìdànù. Àánú Olúwa ṣògo lórí ẹ̀, yí ìdànù. Àánú Olúwa ṣògo lórí ẹ̀, yí ìdànù. Àdúrà ní orúkọ Jésù. Brandunia takuria daburo melekroson toriero nípa àánú orí ìtẹ́ mímọ́, àánú látọ̀dọ̀ Jésù wá, àánú ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ sórí mi, yí ìdájọ́ ayé dànù, yí ìdájọ́ ènìyàn dànù, yí ìdájọ́ àwọn ìkà dànù, ìdájọ́ ìpọ́njú, ìdájọ́ ìṣubú, ìdájọ́ ìbínú. Bàbá mi yí dànù, Jésù yí dànù. Bẹ́ẹ̀ ni kó rí. Jésù wá. Àdúrà kẹta rèé. You are going to pray this prayer. Lord, release what I desire, what I want with your mercy. Ọlọ́run yọ̀ǹda tí mo fẹ́ pẹ̀lú àánú rẹ̀. Yọ̀ǹda ire mi pẹ̀lú àánú rẹ̀. Jẹ́ k'àánú mi kó ṣe ọ́. Olúwa wá ṣohun ayọ̀ láyé mi bàbá. Wá ṣàánú mi o Jésù. Wá ṣàánú mi o bàbá. Wá ṣàánú mi o bàbá mímọ́, ṣàánú mi o. Máa bọ́lọ̀ sọ̀rọ̀, Olúwa ṣàánú mi. Jẹ́ kí àánú fọ̀n lórí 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 mi. Fàánú yanjú ire mi, ayọ̀ mi, ìbùkún ayé mi. Àdúrà ní orúkọ Jésù. Káàánú dé fún ayé Kóredé. Olúwa fàánú lálẹ́ yìí, fàánú yanjú gbogbo ọ̀rọ̀ mi. Fàánú bẹ̀ mí wò, Olúwa fàánú bẹ̀ mí wò. Láàárín ọ̀pọ̀ ènìyàn fàánú bẹ̀ mí wò. Jẹ́ k'àánú mi kó ṣe ọ́, Olúwa wá ṣohun ayọ̀ láyé mi bàbá. Ọlọ́wọ́ àánú fàánú bẹ̀ mí wò. Bẹ́ẹ̀ ni kó rí. Jésù Olúwa wá. Àdúrà tó last rèé. Lord, I need your mercy. I need a permanent mercy. Lord, I need your mercy. Shall we begin to pray? Lord, I need your mercy. Lord, I need your mercy. I need a permanent mercy. I need a permanent mercy. Lord, I need your mercy. Let your mercy come upon me. Lord, I need mercy. Mercy to make it. Lord, I want your mercy. Jesus, come to my life with your mercy. Come to my life with your mercy. Let your mercy settle my case. Lord, with your mercy, please. Jesus, help me. Jesus, help me with your mercy. I can't do it alone. I need your mercy.
Let it give me your permanent mercy. In Jesus' mighty name we pray. Raise your prayer point. I pray for your prayer point. Anything you want God to do for you, receive them now with God's mercy in the name of Jesus. Anything you want God to do for you, gbogbo tó ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó yá máa gbà ní orúkọ Jésù. Àánú kò fi bẹ̀ ọ́ wò. Gbogbo ọ̀nà tó dàrú kí àánú kò yanjú ẹ̀. Agbára nínú ọ̀sẹ̀ yìí yóò yí ayé wa padà. Ó mú ẹ kúrò nípò tó wà. Á mú wa lọ sí ibi tó ga. Àánú yóò yanjú ọ̀rọ̀ iṣẹ́ wa. Yóò yanjú ọ̀rọ̀ ìgbéyàwó wa. Bẹ́ẹ̀ ni kórí. Agbára àánú yóò gbé wa wọ̀. Ojú yóò ti ọ̀tá. A ó dẹ̀ ṣe rere. Jésù Olúwa. I want to thank all of you that are watching me. I want to thank all of you that are watching me. Of course, I want to thank Sister Tope Alabi. You are online. From B, Sister Lydia, we started this prayer together. Baba Destiny Impact, we started the prayer together. Thank you, Bamidele Seki, my brother from Ibadan. I love you. Tawoshe Olafunso, thank you for joining us. Pastor Tolu Okunla, I've been told that you have been joining, but I didn't see your name. I don't know why. You have been joining us for this prayer since last week. Baba Okunla ekpe fun wa o. I love you, sir. Baba Okunla, mi ò mọ̀ mi ò rí àwọn àbúrò mi Deola ló ní òun rí lórí kíní òun gbẹ́ enjoy, but mi ò rí lọ́dọ̀ mi bí. I'm sorry, I don't know why. Thank you for joining us. I love you, brother. Yeah. Kenny Oladimeji. Ọmọ Jésù Emmanuel Olúwaníyì. Thank you for joining us, my brother prophet. I love you. Yeah. Sam Adesina Adekunle, thank you for joining. Johnson Olusegun Fala, thank you for joining. Thank you. I have another person here. Oluwale Odukoya, thank you for joining. Kendi Oladimeji, thank you for joining. Tosin Adeni, thank you for joining. Mama Aderomu, thank you for joining. Omolara Oluwafunke, thank you for joining. Tosin Oladimeji, thank you for joining. Adetipe, thank you for joining. Yes. Asulime Vivian Eje, we started this program together. Thank you for joining. I don't know. I think there are many people again that they join this prayer. Sunday Eze, thank you for joining. Thank you for joining. God bless you. Apollo Williams, thank you for joining. Fast Keye Adesope Adenike, thank you for joining. Pastor Baba mi Paul, thank you for joining. Adetipe Comfort, thank you for joining. Yes, anybody again? Vincent Akeremi, thank you for joining. Taiwo Oladimeji, thank you for joining. Titila Onaji, Olaleru Adegbola, thank you for joining. Su Mercy, So Mercy of David, thank you for joining. Baba Sam Arogbonlo, Ekuseluasa, thank you for joining. Adewale Ajagbe Adegoke, thank you for joining. Baba Genesis Adeyemi, thank you for joining. Oluyemi Akintola, thank you for joining. Muibat Ogundare, thank you for joining. Olaloye Samuel, thank you for joining. Baba Afolayan Williams, thank you for joining. So I think Tosi Adeyemi, thank you for joining. There are many people. Ademola Babatunde, thank you for joining. Thank you for joining. Akintola Akinyemi Okiki, thank you. Okiki Jesu Nìbàdàn, thank you for joining. Adepoju Olusola, thank you for joining. Thank you. Akiloye Akibami, thank you for joining. Popo Oladayo, thank you for joining. Adiosun Boluwaji, thank you for joining. Oluseyi Ademolu, thank you for joining. Segun Olariwaju, thank you for joining. Oluwaseun Oyinmobola, thank you for joining. Omolabake joining. Ogunromi Lidua, you are wonderful. Adepoju Olusola, my sister, my friend, thank you for joining. Olale Samuel Oluwadame, thank you for joining.
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. Thank you, everybody that is online that I may not recognize. Thank you for joining. I may not mention your name, but I greet all of you. Thank you for being part of this program. Shall be well with you. We are closing now. As we are closing, the Lord will bless you. Will make you great. Meet you very soon. By tomorrow, thank you for joining. We are meeting by God's grace tomorrow. The same time, 9 p.m. to 10. Thank you. God bless you. I don't want to say, thank you for joining. Thank you for joining. Thank you.